ǹjẹ́ ẹ kú ilé mo tún kára ilé ẹ̀rì wá mo kérò ọ̀nà gbogbo ẹni tí mo bá wájú pátápátá ẹ ṣé ẹ kú wájú. láì fi àkókò ṣòfò mo ní tá a bá ti parí ìwé kan náà látún mú mi. ìwé tá a bẹ̀rẹ̀ sí ní kà báyìí òun náà ni Atótó Arére látọwọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé olóògbé Ọládẹ̀jọ Òkédìjí kọ́lọ́ngọdẹlẹ̀ fèèyàn rí bàbá wa nu ká má tún ríra mọ́ ọjọ́ 24 oṣù kínní ọdún 2019 òun náà ni mo kàn sí bàbá ní Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ Kẹrẹmọdé ọmọ Àtìbà ibẹ̀ ni bàbá ti fún mi ní orí ọ̀fẹ́ pé mo láǹfààní láti máa kà àwọn ìwé àwọn gbogbo ìfọwọ́sí ìwé ọ̀nà ló wà lára gbogbo àwọn ìwé tí mo kó bọ̀ látọ̀dọ̀ wọn. lára ẹni Atótó Arére ìwé aládùn ni ṣe ti kárí dé ìbá tí kárí aláàtàn yín ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù orí ọ̀fẹ́ sì tún nìyí láti wá gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ oríṣiríṣi àkọlé níbẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n bí bàbá ṣe ṣe orí kìíní sí orí kẹta ó jẹ́ àrà ọ̀tọ̀ orí kìíní ó ní A orí kejì ó ní B orí kẹta ó ní D orí kẹrin náà ni ó ti lọ sàn-án ẹ yá bẹ̀rẹ̀ bí bàbá ṣe tó orí kìíní àkọlé tí mẹ́ńbẹ̀ nítorí ìkúnlẹ̀ abiyamọ àtòrí kìíní àti H tí ṣe orí kejì òun náà làákà papọ̀ orí kìíní nítorí ìkúnlẹ̀ abiyamọ ọ̀sán gangan lórí pápá kùtù àìlókò àrógbọ̀yà ìyálẹ̀ takò òrùkẹ́rẹ́ alákọ̀ọ́rí ṣoṣo ń gírò ìrọ̀lẹ́ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ lọ́nà àjò níbi ikú gbé ti pé ń gbé kú ránṣẹ́ níbi ìbọn ti gbé ń kù bí òjò torú ọgbẹ́ gbé ti ń mú wọn kárakára ń gbọ́ lójú àlùsìjì tí ń gbé kẹ̀tẹ̀pẹ̀ ògì irú ìtúwò lè kúkú èlùbọ́ lè pa ọlọ́mọ kú ìyà ikú dohun àmúṣeré eré burúkú eré gélé ìbọn sì máa ṣe pẹ̀ ẹ sì máa wá wo tìkúnlẹ̀ abiyamọ A tí sorí kejì òun náà ni ọ̀sán gangan lórí pápá àkọlé tó tún wà lábẹ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó èèyàn pọ̀ lọ́jà ara wọ́n lọ jantirẹrẹ bí ọmọ iṣu wọ́n ṣe ṣalalu lọ bí omi òkun ǹjẹ́ kò sì yẹ kí wọ́n máa kùn yánmọ́yánmọ́ bí oyin tàbí kí wọ́n máa ṣe gàdàgàdà bí ẹyẹ ẹ̀gà tàbí kí wọ́n máa tàkúrọ̀sọ tàbí kí wọ́n sì máa pariwo lásánṣá bí wọ́n bá ń kọrin ǹjẹ́ ó lè jọni lójú bí wọ́n bá ń hó tàbí wọ́n ń sunkún bí wọ́n bá ń yọ̀ tàbí kí wọ́n tilẹ̀ máa lura wọn ǹjẹ́ ìbáya ẹnikẹ́ni lẹ́nu ibi ṣe ló yẹ kí wọ́n máa gbọ́ Atótó Arére irọ́ o wọ́n pa lọ́lọ́ ni bí ẹni pé ọ̀fọ̀ gbígbóná ṣẹ̀ wọ́n ẹnikẹ́ni nínú wọn ò dún pẹ́kìn ẹnìkan kan ò gbìn kẹ́kẹ́ pamọ́ gbogbo wọn lẹ́nu ni bẹ́ẹ̀ sì ni ewé rúmọ̀ ń yájú ni pípọ̀ ń papọ̀ jù wọ́n ju ẹgbàágbèje lọ akásí ẹnìkọ̀ọ̀kan ń jákọ́ kẹ́hẹ́ nídàgbà bó ṣe ẹlòmíràn sáná sí sìgá ọwọ́ rẹ̀ pẹ̀rẹ̀ àti bọnú a máa mu sìgá rẹ̀ lọ bó sì ṣe ẹlòmíràn mẹ́kànlẹ̀ bó tún ṣe ẹlòmíràn gbin kìn lemọ́lemọ́ ni wọ́n fẹjú toto máa go ọrùn ọwọ́ wọn bó ṣe sà ẹnìkan jáde nínú àwọn tó dúró tó kọjú sí wọn akígbe tágbára bíi kí ó fi lè yàgbé hàdí àwọn tó wà lọ́dọ̀ rẹ̀ lọ́hùn afẹsẹ̀ jálẹ̀ gbòò ẹni tó ké mọ́ wọn a sì tún pòórá máàrin wọn ó pẹ́ kí labalábá tó dá wọn mọ̀ pé sọ́jà ni wọ́n ṣe dídákẹ́ pátápátá ńlá kọ́kọ́ dá ní àwọn èèyàn dákẹ́ tẹ́lẹ̀ nígbà tí sọ́jà akígbe pàṣẹ yìí bá ti kígbe rẹ̀ tán tó sì padà sípò rẹ̀ àwọn ènìyàn wá túbọ̀ dákẹ́ sí i wọn á dákẹ́ ṣiriṣiri wọn á dákẹ́ mẹnimẹni dídákẹ́ náà pọ̀ tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn tó dúró yóò máa gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí aago wọn tí wọ́n so mọ́ ọrùn ọwọ́ wọn ń dún tí àyà kálukú sì bẹ̀rẹ̀ sí í jà tí yóò máa mí pokánpokán tàbí kí ọmọ gbọ́ kì tí ọkàn ara rẹ̀ ń lù tàbí kí jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bò ó kọ́mọ́ tilẹ̀ wá gbọ́ nǹkan kan ẹni tó mu sìgá lọ́wọ́ àgbàgbé sìgá sáàrin ìka àfìgbà tí náà sìgá bá jó oníka ni yóò tó sọ sìgá nù jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ òbó labalábá bẹ́ẹ̀ sì ni labalábá ò gbọ́ nǹkan kan kò gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ aago ọrùn tó so mọ́rùn ọwọ́
kò gbọ́ kìkìkì tí ọkàn rẹ̀ ń lù, kò tilẹ̀ sì wá gbọ́ àṣẹ tí akígbe pàṣẹ ń pa. Ọ̀kan kan ni gbogbo ayé ń wò, òkè ní labalábá bójú sí. Ó ń wo àwọn ẹyẹ kan tó ń fò lókè fíofío, gúnugún kan, àkàlà kan, gbẹ̀yìngbẹ́yìn ni àwòdì kan kàn wọ́n lókè. Ǹjẹ́ àṣà kan ò tún fò lọ bọ̀ lọ́dọ̀ wọn? Ǹjẹ́ àṣà kan ò tún fò bọ̀ lọ́dọ̀ wọn? Gbogbo wọn ń fò yíká agbo. Àwọn ẹyẹ wọ̀nyí ń pòwe ni, wọ́n ń pòwe mọ́ labalábá. Lówe làálùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀, Àlàbá mọ̀, ṣùgbọ́n kò lè jó. Labalábá níran òwe àwọn àgbà pé ikú tí ń pojógbà ẹni, òwe ló ń pa á fún ni. Ó sì tún mọ̀ pé ọ̀rẹ́ tá a bá múnà yálé, kọ̀rọ̀ yàrá ìyàwó la fi pamọ́ sí, kíyàwó ọmọ ṣàfira. Akígbe pàṣẹ tún kígbe. Labalábá ò tún gbọ́, nítorí ọkàn rẹ̀ ò sí ń bẹ̀. Àìgbọ́ nìkan sì kọ́, labalábá ò rí nǹkan kan kárí igún, kárí àkàlà, kárí àwòdì tó sì kẹta wọn. Ó jọ pé àṣà ti fò lọ. Ara labalábá ló dúró tàǹdí bẹ̀. Ẹ̀mí rẹ̀ ti lọ jìnnàjìnnà, ọkàn rẹ̀ kún fọ́fọ́ bí ilé atare. Ìdúró òfegè ló dúró, tí ọkàn rẹ̀ ń mí polopolo, tí ẹsẹ̀ rẹ̀ ń gbọ̀n nílẹ̀. Òórùn pa ní tòótọ́, ó tilẹ̀ yẹ kó máa jó lára, ṣùgbọ́n kò jákúnra. Kò tiẹ̀ mọ̀ pé òórùn ràn pàápàá. Kò ṣàkíyèsí pé gbogbo aráyé yòókù ti ga agbóòrùn ọwọ́ wọn gborí. Bóyá ìbárántí ga tiẹ̀ náà, bẹ́ẹ̀ ni ó fa àyànràn agbóòrùn kan lọ́wọ́, ó fi tilẹ̀ bí ọ̀pá, ó ń gbé e sókè, ó tún fi ń gọ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láìran kan. Àṣé omi ni yóò padà wá sí ẹja jiná. Ká sọ pé lórí pápá tóun ti ń ṣeré láti pínrín sí ni gọngọrú èyí ó ti wá sọ. Lórí pápá tóun ti kọ́ bọ́ọ̀lù gbígbá, tóun ti wòran. Ìgbà mélòó ló ń lè rántí nínú ìgbà tóun ti wá wòran lórí pápá yìí? Àwọn olókìkí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tóun ti wòran wọn, ẹgbẹ́ ológe pẹ̀lú ẹgbẹ́ àgbárọ́, ẹgbẹ́ alájọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ ìgbàlódé, ẹgbẹ́ ayéré pẹ̀lú ẹgbẹ́ ìdágìrì, ẹgbẹ́ olófin kan pẹ̀lú ẹgbẹ́ àgbáwọlé. Mélòó ni ohun tí bá wọn wòran rẹ̀ lórí pápá yìí. Wọn á fi gagbága títí, wọn á ta ọ̀mì. Ìgbà mìíràn ọ̀kan á sì gbẹ̀yẹ lọ́wọ́ èkejì. Ìgbà mìíràn wọn á wọ́ ara wọn túrútú. Ẹgbẹ́ mìíràn á lu èkejì rẹ̀ lálòbolẹ̀. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, eré orí pápá parí tán, ìjà etí pápá aṣọ, àjàtúká ńgbà mìíràn tí àwọn agbábọ́ọ̀lù ó fi bọ́ọ̀lù tí wọ́n ń gbálẹ̀ tí wọ́n mọ̀ kí ara wọn ní bẹ́ńdẹ́. Bí ọjọ́ kan báyìí tí ẹgbẹ́ àgbátàsé dojúkọ ẹgbẹ́ alápáǹdẹ̀dẹ̀ níbi tí wọ́n ti ń jìjàdù fún ife Odùduwà. Mọ́tò dúdú kirikiri kan yọ lọ́ọ̀kan, labalábá rí mọ́tò àwọn ọlọ́pàá ni. Mọ́tò kan gìrìwò báyìí, lójijì ni àwọn ènìyàn tó dúró bẹ̀rẹ̀ sí kàn yànmùyànmù bí oyin. Mọ́tò dúdú bènìjọ́ náà dé tòsí, ó dúró. Àwọn ọlọ́pàá sọ̀kalẹ̀ nínú rẹ̀. Lọ́kọ̀ọ̀kan, ọ̀kan nínú wọn mú kọ́kọ́rọ́ kan jáde lápò. Ó lọ sápá ẹ̀yìn mọ́tò náà, ó ṣílẹ̀kùn ẹ̀yìn ọkọ̀, ó fa irin kan jáde. Ọ̀daràn tí wọ́n fẹ́ yìnbọn pa, Alhaji Mílíọ̀níà Saminu, bàbá Àdíjàtù, ọkọ Afusatu, ọkọ Mọ́ríàmà, ìwọ rèé. Saminu kàṣà egédá, àkùkọ fẹ́ kọ lẹ́yìn ọmọkùnrin. Àwọn èèyàn ó yè. Kíá ni wọ́n tún dákẹ́ fẹ́ mú. Aago ọrùn ọwọ́ gbogbo wọn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lákọlákọ. Ẹnìkan jákọ́ kẹ́hẹ́, ẹnìkan bẹ́ná sí sìgá. Gbogbo rẹ̀ ni labalábá wá ń rí tó sì ń gbọ́. Bẹ́ẹ̀ náà ni ó sì tún rí Saminu kedere. A lè sọ pé èèyàn pọ̀ láàrin ọjà ni ó ní ó jẹ́ ká dára ilé ẹni mọ̀ sọ́tọ̀. Ǹjẹ́ Saminu lè rí òun labalábá báyìí? Ǹjẹ́ yóò mọ̀ fojú wá òun káàkiri láàrin èrò? Saminu fẹ́rẹ̀ mọ́ ti ìfẹsẹ̀ kanlẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ké bí ewúrẹ́. Ó ń wò tún wò sí bó ti ń yán fìsàn lọ́wọ́ àwọn ọlọ́pàá tí ń fà á lọ. Ó ń lọ tìkọ̀tìkọ̀, ń ṣàròyé lọ́pẹ̀rẹ̀ òbí òbúkọ tó ń bẹ ewúrẹ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ẹ̀wù léèsì tọ́wọ̀ sọ́rùn, ó ti rin gbẹdẹgbẹdẹ fún òógùn. Iṣan ọrùn rẹ̀ hàn ketekete, ó dàbí okùn agba. Léèsì tọ́wọ̀ sọ́rùn ti kóbó, ojú rẹ̀ gbọ́dọ̀ ti rí nǹkan tí ò ní lè sọ ìsọ. Àbí ó lè jẹ́ pé léèsì yìí wà nínú àwọn aṣọ tọ́wọ̀ sọ́rùn níjọ́ tó ń rí kẹ́yìn, lọ́jọ́ tó ń ṣàríyá ààbò ẹ̀wọ̀n fún òun. Léèsì yìí ti wá di àkísà sá. Ẹsẹ̀ sọ̀rọ̀ rẹ̀ kò sì gùn tó ara wọn. Ọ̀kan kúrú ju èkejì lọ.
tipátipá ló fi dé lójúgun. Bẹ́ẹ̀ sì ni èkejì kàn ní kókósẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, kò sí bàtà lẹ́sẹ̀ rẹ̀, ó ń bó ramúramù gbé màlúù. Ọlọ́pàá kan ń fà á lọ sídìí òpó. Irọ́ ni o, irọ́ ni wọ́n pa mọ́ mi o, ayé ló dìtẹ̀ mọ́ mi o. Ìwọ Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run ọba, ìwọ Olódùmarè, ń wò mí ràn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, ṣé kò sẹ́ni tó lè jẹ́rìí mi ni? Kò sí ẹnì kankan tó lè gbà mí kalẹ̀. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, sọ wà lókè àbò ti kú níbẹ̀. Ó sùn lọ ní, ó ròde ní, ẹnìkan ni ó ṣe ń ọjà rí, ọ gbọ́dọ̀ jẹ́wọ́. Ọ̀rẹ́rìn, àwọn mìíràn nítòsí rẹ̀ náà bá rẹ́rìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dákẹ́ tí agbóṣè tún pa lọ́lọ́. Wọn ò fẹ́ kí ohun tí Sámínù ń sọnù àwọn. Ẹ̀yin náà mọ̀ wọ́n o, ẹ̀yin ìjọba ẹ mọ̀ wọ́n, ẹ̀yin sọ́jà ó kàn wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ni kì í ṣe lórí alábàáhùn. Ńlẹ̀ ṣe wá dúnràn mọ́ mi, tẹ́ ẹ dé mi mọ́gi láìṣẹ̀ láìrò, mo sì náwó fún yín tó ẹ̀yin ọlọ́pàá. Ṣùgbọ́n èmi lẹ mú tẹ́ ẹ lè dí mọ́. Ẹ mọ àwọn tó ṣe sí ọ̀hún o, ẹ fi wọ́n sílẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá fi wọ́n lẹ̀ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ mú wọn, tẹ́ ẹ wá pa èmi dandan, ọjọ́ ọlọ́jọ́ lẹ́yìn náà bá lọ sọ́run dandan. Ẹ̀yin adájọ́ ẹ mọ̀ pé rọ wọ́n pamọ́ mi, ẹ sì gbé wọ́n lẹ́sẹ̀. Tí ẹ̀yin náà bímọ tiyín, ẹni tó bímọ lẹ̀ tó wá ṣerú èyí sọmọ ọlọ́mọ, ọmọ náà mọ jorókú ni o, kò lẹ́rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì ṣiṣẹ́ yìí, tẹ́ ẹ yí mọ́ mi lórí, tẹ́ ẹ ti ràn mọ́ mi, ẹ̀yin nu Ọlọ́run o. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé bí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé. Orí ìjókòó làwọn sọ wà tí ọ̀kẹ̀rẹ̀kẹ́rẹ́ ò fi wọ́ dọ́dọ̀ rẹ̀. Tònítọ̀lá lẹ́mọ̀ bọ̀ lọ́dọ̀ mi o, àfi bí kì í bá ṣe bàbá mi ló bí mi, bí mo ti ń lọ lẹ́yìn náà ń bọ̀. Bí ó ti ń ṣàwáwé yìí ni àwọn jagunjagun ń fi okùn ẹran ra mọ́gi. Wọ́n ń wé mọ́ lára bíi bèbí ọmọge onímọ̀lẹ̀. Bí ó ti ń ké tó, wọn ò dáwọ́ dúró. Bẹ́ẹ̀ náà làwọn oníwèé ìròyìn súnmọ́ Sámínù láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni àlùfáà kan gẹ̀rẹ̀jẹ̀ rìn tánútàánú tọ̀ Sámínù lọ. Sámínù ò dá wọn lóhùn, tí ẹ̀ ló ń sọ ọ́ lọ pẹrẹ o. Àwọn tó ṣiṣẹ́ yìí ń bẹ́ ńlẹ̀ o, ẹ jẹ́ mú wọn. Ẹ wá mú èmi, ẹ fẹ́ pa mí. Mọ́ríámà, orí rẹ̀ ń gbọ́ o. Ìwọ ò lè dé yín wá wòran mi. N ò bá wọn ṣiṣẹ́, n ò bá wọn ṣe nínú iṣẹ́ tí wọ́n fẹ́ pa mí sí yìí o. Àdíjátù, ògùn ń gbọ́ o. N ò bá wọn débẹ̀. Ẹ mà sì mọ̀ wọ́n o. Ẹ mà wọ́n tó ṣiṣẹ́ ọ̀hún o. Ẹ sì mú wọn. Èmi lẹ wá mú. Ẹ̀yin adájọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ yàrá ọ̀rọ̀ àtijọ́ lára mi. Ẹ fẹ́ tàjà aláìṣẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ bá pa mí tán, sójú yín á mọ́. Ẹ sálè pa mí lónìí tán, kẹ́ ẹ tún mú mi dè mọ́gi lọ́la. Ẹ̀yin ṣe tiyín lónìí nu. Ọba òkè òní ṣàìṣe tiẹ̀ lọ́la. Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú ni. Ẹ̀sìn ní tàsìkò yìí ń gùn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni wọ́n fi di Sámínù lọ́wọ́. Wọ́n fi di ọwọ́ rẹ̀ pọ̀ síwájú kí wọ́n tó bẹ̀rẹ̀ sí dè mọ́gi. Ọkàn labalábá sọ kúlú, ìbọn láwo òré wà. Láwo òré sọ́bìrì. Ṣé bí àwọn méjì ni wọ́n sọ pé wọ́n pa lónìí? Labalábá ò béèrè lọ́wọ́ ẹnikẹ́ni. Gbogbo ènìyàn ti dákẹ́ ọ̀rọ̀ sísọ, àfi Sámínù nìkan. Labalábá wo ọ̀dọ̀ Sámínù. Ó rí irin gbàǹdù ọwọ́ rẹ̀ lọ́hùn-ún, ó sì wá yí ọwọ́ ara rẹ̀ wò. Ó rí aago ọrùn ọwọ́ rẹ̀ níbẹ̀. Ó wojú aago yìí, aago 12 kù ìṣẹ́jú 7. Ó wojú aago lásán ni, kò rí aago kà. Nítorí ojú lásán ló fi ń wò ó, ọkàn rẹ̀ ò sí ń bẹ̀. Ó mọ̀ pé bóun tilẹ̀ wá sòótọ́ nísinsìnyí kọ̀ọ̀rán mọ́. Ẹ̀pà ò lè bóró mọ́. Wọ́n á ní kéèyàn sòótọ́, kẹ́ yóò fò bí yóò fò. Bọ́ bá ṣe pé wọ́n tún lè tú Sámínù sílẹ̀ ni, labalábá ìbá sòótọ́. Ṣùgbọ́n bọ́ dán wò báyìí, ó mọ̀ pé ẹ̀rín ni gbogbo èèyàn ó fi orin. Tí àwọn kan sọ pé orí òun ló dàrú, ẹ̀yìn wá rẹ̀ wọn ò ní fi Sámínù lẹ̀. Adájọ́ ti dájọ́ ikú fún un. Gómìnà sì ti lù ú lóǹtẹ̀. Ìyókù ìrégbè ni, kò ṣeé yẹ̀ mọ́. Àbóṣì sí yẹ̀. Bí èèyàn tilẹ̀ sì wá gọ̀ pátápátá, àwa jáde láàrin ń bẹ̀ òun. A lóun fẹ́ ṣàlàyé kan. Bàbá pàwọn àwòrán ọkàn fi rẹ́rìn lásán ni. Bí wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ ń kọ́ ẹ̀rín pa. Èékánná ni wọ́n ó ti fi batolúwa rẹ̀ jẹ́, tí wọ́n jà ní jàǹjà, tí wọ́n lu àlàáfíà kúrò lára rẹ̀ bí wọn ò bá pa á kú pátápátá. Wọ́n á máa ròyìn kiri lẹ́yìn náà pé wọ́n lu asínwín kan pa níbi tí wọ́n ti ń wòran. Labalábá wo ẹ̀yìn òpó tí wọ́n de Sámínù mọ́. Ó sì rí àgbá ńláńlá 6.
ó mọ̀ pé yanrìn ni wọ́n kì sínú àwọn àgbárí bìtìrìbìtì ọ̀hún kí ọta ìbọn tí wọ́n bá yìn sí Sámínù kó má bàa kọjá àwọn àgbá wọ̀nyí kó má lọ tàtàpò sí ẹ̀yìn lọ́hùn-ún láti ṣe aláìfura alárìnfẹsẹ̀sí kan níjàmbá. Àwọn jagunjagun sáré ṣẹ́ṣẹ́ síwájú. Sámínù bẹ̀rẹ̀ sí í dúra ṣùgbọ́n ẹgbẹ́ rẹ̀ àtàrí nìkan ló lè gbé òkè gbé sódò ó sì lè yí ọrùn sọ́tún sí òsì ọ̀tán gbogbo ara rẹ̀ yòókù dúró tandi mọ́ òpó lára ni. Omi orí lógbẹ́lógbẹ́ bí aláàmù ó ń pariwo ìtọ́ ẹnu rẹ̀ ti gbẹ nítorí ó ń hà fún bó ti ń ké ohun tó ń fọ̀ jáde sì ti bẹ̀rẹ̀ sí há oògùn ti bò ó dàrúdàrú ó ń kán sò lára rẹ̀. Ọ̀kan nínú àwọn jagunjagun tó sáré síwájú súnmọ́ Sámínù láti tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ rẹ̀ kúrò ó túbọ̀ dúra ṣùgbọ́n ẹni tí mi kòkò tí ara rẹ̀ lásán ló kúkú mì. Àwọn tí ń wòran tó ń fi ṣẹlẹ́yà ńgbà tí wọ́n rí bí ti ń dúra kò wí nǹkan kan mọ́ ni. ṣebó náà ti rójú lẹ̀ ìgbáyé làárọ̀ kò ṣe ti wí àwíjàre rẹ̀ níwájú adájọ́ mọ́dá lóhùn. Òkété dórí alátẹ tán wá káwọ́ lérí ó ẹ̀sẹ̀ wàá mọ Ọlọ́run pè báyìí ó ṣe bí Ọlọ́run ń bẹ lẹ́yìn àfipájalè ni ẹ ṣáàjẹ́ kọ́ mọ́ ṣe ẹnu rẹ̀ níṣekúṣe lọ ọ̀dọ̀ Ọlọ́run ọ̀nà kúkú ń lọ báyìí tàbí ọ̀dọ̀ èṣù ọ̀gá rẹ̀ látọjọ́ tí wọ́n ti ń pa wọ́n yìí ẹ̀yìn gbọ́gẹ́ ọ̀kankan wọn jẹ́wọ́ rí àbọ̀n tilẹ̀ ká mọ́ bẹ̀ báyìí bádájọ́ bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ó jẹ̀bi àbọ̀ ó jẹ̀bi á lóun ó jẹ̀bi. Àwọn tí wòran ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí wọ́n ti ń gbé tí wọ́n ń gbà nìyí ẹnìkan ti fi lẹ̀ fọwọ́ tọ́ labalábá pé kò bá wọn dá sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni. Labalábá gbọ́ tí ó ń sọ̀rọ̀ ṣùgbọ́n kò gbóhun tí ń sọ gan-an kò gbọ́ gbogbo bí wọ́n ti ń bú tí wọ́n ń là á. Onítọ̀hún ní àbí mo ti wí arákùnrin. Labalábá dáhùn àbáde pé kásámọ̀dé mọ́bẹ̀ ẹnì kejì ńkọ́ ẹnì kejì tí wọ́n jọ dájọ́ kú fún wa àní àsámọ̀dé mọ́bẹ̀. Labalábá fi ọgbọ́n yí ọ̀rọ̀ náà tí ó fi dàbí ẹni pé ọgbọ́n ìbéèrè náà tẹ́lẹ̀ wọ́n mọ̀ sí jẹ́ pé wọ́n jẹ́ kó sá lọ ni ó lè sàwọn wọ́dà burúkú yẹn àní àsámọ̀dé mọ́bẹ̀. Ó jọ pé kò sí ìbéèrè tí ìdáhùn yìí ò bá mu. Àwọn wọ́dà wo ni burúkú ó mọ̀ pa ọ̀kan nínú wọn kó tó sá lọ máwọn yòókù lọ́wọ́ ni àlàbáta tí wéri ṣùgbọ́n kò wí ju bí ti ewé náà lọ kásámọ̀dé mọ́bẹ̀. Ọ̀gágun kan yọ gọ̀ǹbọ̀ síwájú èrò ó lọ tààrà sọ́dọ̀ Sámínù ó mú ìwé pélébé kan báyìí lọ́wọ́ ọ̀nà ìwé náà wà ó sì bẹ̀rẹ̀ sí kàwé fatafata. Labalábá rí ṣùgbọ́n kò gbọ́n tí ọ̀gágun náà ń wè. Ẹ̀sùn tí a fi kan ìwà Alhaji Sámínù tí àdàpè rẹ̀ ń jẹ́ mílíọ̀nìà ni pé ní ọjọ́ 4 oṣù keje ọdún yìí ó bá wọn jalè ní báńkì Ìlàrẹ́ nínú èyí tí ó bá wọn pa àwọn ọdẹ 3 tí ń ṣọ́ọ̀dì níbẹ̀. Ìgbìmọ̀ ìdájọ́ afipájalè ti dájọ́ kú fún ọ. Gómìnà aláṣẹ ìpínlẹ̀ yìí sì ti fàṣẹ sí a ó yìnbọn pa ọ́ nísinsìnyí. Ọ̀gágun náà wá dúró rigidi láì mira ó yíjú padà lẹ́sẹ̀kẹsẹ̀ ó fi gègèrè sẹ̀lulẹ̀ gbòò ó sì yan tagbára lọ sí ibi tó ti jáde wá. Sámínù tún pariwo àlùfáà kan wá na tẹ̀síbíò rẹ̀ síwájú ó bẹ̀rẹ̀ sí í jẹnu wúyẹ́wúyẹ́ ó wá ní kí Sámínù tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn tó gbọ́rọ̀ irú èyí mọ́ mi ayé wọn ò ní lójú o ọ̀nà wọn ò ní là janjanjan nílé wọn mọ̀ gbóná mọ́ wọn. Àlùfáà tó ń bẹ̀rẹ̀ àdúrà ń múra sí àdúrà yìí bí ẹni pé kò yẹ kí Ọlọ́run ó dá yẹ̀yẹ́ Àlájì sílẹ̀. Báyìí láàrin mùtúmùwà jagunjagun mìíràn jáde sóde ọ̀yàn lọ síwájú bí ẹ̀rọ afẹrinṣe òde iwájú ó dúró lójijì ló ké bò sétò bó ti ń pàṣẹ. Àwọn jagunjagun 4 tó sáré ṣẹṣẹ síwájú lẹ́ẹ̀kan wá dúró sánsán. Ẹni tó ń pàṣẹ fún wọn tó pàṣẹ wọ́n fi orúnkún ẹsẹ̀ òsì kúnlẹ̀ wọ́n na ìbọn wọn síwájú bí ọdẹ tó rí ẹran nínú igbó tó wá ń dẹ́ wọ́n gan lórí ìkúnlẹ̀ bí sìgìdì àmọ́. Ọ̀gá wọn tún kígbe bẹ́ẹ̀ ni tá a sá lọ́gbẹ́ tó ìwọ ni mo fi lé mi lé lọ́wọ́ o àlà ẹ̀yìn ìbọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin dún papọ̀. Bí Sámínù ti sọ pé àlà kò lè parí ọ̀rọ̀ tó ń sọ ọ́ lọ tó fi dákẹ́ lẹ́nu bí náà ti là lẹ́nu ìbọn àwọn jagunjagun ni Sámínù pa ẹnu rẹ̀ mọ́ orí rẹ̀ fì sẹ́gbẹ́ kan gbogbo ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ta wàì bí ẹni pé ó ń fẹ́ tú ara rẹ̀ sílẹ̀ lára òpó. Okùn kan já lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọwọ́ ọ̀tún rẹ̀ sì yọ jáde tòun ti bẹ́ẹ̀ ó fì sápò òsì lára òpó láti ìgbàròkó rẹ̀ lọ sókè
ṣùgbọ́n àtẹ́lẹsẹ̀ dé ìgbàrò kó ráàyè mì. ọ̀pọ̀ nínú àwọn tó ń wòran rọ́ gèrègè sẹ́yìn nítorí ó dàgbẹ́ ni pé Sámínù fẹ́ jalára òpó ni, ṣùgbọ́n nígbà tí ò dúra jù bẹ́ẹ̀ lọ wọ́n mọ̀ pé ọ̀njà poró ikú lásán ni ẹ̀mí rẹ̀ ti lọ. òkú mọ̀lẹ́ á wá tápá kaka bí ìjálá oníjàlá. ìgbà tí ò tí ì kú kí ló lè ṣe? òkú mọ̀lẹ́ tápá kaka, ìfóòfó bẹ̀rẹ̀ sí jáde lẹ́nu rẹ̀, kò sékọ̀ yá ti ẹnu ẹṣin. ó ń yọ gbàlà, ìtọ́ yíyí sì dà lẹ́nu rẹ̀ bí omi ìgbín. labalábá ọ̀mọ̀gbà táwọn jagunjagun àtàlùfáà pòórá, ṣùgbọ́n ó rí i pé oníṣègùn kan ṣàdédé yọ síwájú. ó ń lọ sọ́nà ọ̀dọ̀ Sámínù. ńgbà tó dé ara òpó, obìnrin iṣẹ́ kan báyìí kan Sámínù láyà, ọkàn rí mọ́nú. ó bá wọn kan sọ̀rọ̀ ó sì pẹ̀yìn dà. labalábá ọ̀gbọ́n tí ó bá wọn onítọ̀ ń sọ. àwọn èrò bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ díẹ̀díẹ̀. láìpẹ́ ó sì ti ń dariwo gidi. arẹ́yìn ìwọ iná ẹ̀ ń tán lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. gbogbo ẹ̀yin olè tẹ́ ẹ ṣẹ́kù ẹ tètè múra. òjò tiyín náà ti sú, ó kù díẹ̀ kó bẹ̀rẹ̀ sí rọ̀. èyí táró rẹ̀ mú là ń rẹ lọ́wọ́ yìí, tẹ̀yìn yòókù kù díẹ̀. ọkọ̀ kéjèèjì ọwọ́ tẹ gbogbo yín pátápátá. ọwọ́ tilẹ̀ tí ń tẹ̀yìn ọjà rí ẹ̀gàn ni ẹnìkan fi gbé ta. wọ́n mà ti já mi lówó o. ìwọ ò fi yẹ̀ sára ni. láàrin èrò yìí ọmọ nǹkankan àwọn jàgùdà ni o. wọ́n ti fọ bẹ̀rẹ̀ mi lápò ṣòkòtò ẹ̀gbọ́n mi o. àwọn olè yí ọ̀dà o. bá a ti ń gé wọn lọ́wọ́ wọn tó ń bọ̀ rùka ọ̀wù níhìn náà lónìí. nǹkan ń bẹ bí àgùntàn tọmọ rẹ̀ sọnù. labalábá gbọ́ gbogbo eléyìí, ọ̀tọ̀ níbi tí ọkàn rẹ̀ wà. ó mọ̀ pé orúkọ òun ni Sámínù ń dá lọ́wọ́ tó fi kú. òun fi lé òun lọ́wọ́ kó ń tọ́jú ilé. àwọn èèyàn ń túká, oníkálukú ń lọ sí ilé rẹ̀. labalábá kò kúrò lójú kan ṣoṣo tó dúró sí. àwọn yòókù ń rojọ́, wọ́n ń yọ̀, wọ́n ń dámọ̀ràn oríṣiríṣi lórí ohun tó yẹ kí ìjọba ó tún máa ṣe láti dín olè jíjà kù. ó dúdú ni o, ó funfun ni o, ó kún ni o, ó fà ni o. labalábá gbóhùn tí wọ́n ń wè. ìgbà tó tún lajú sáyé, ó rí àwọn jagunjagun kan tí ń tú Sámínù sílẹ̀ lára òpó. wọ́n ń já okùn tí wọ́n fi dè é. wọ́n gbé pósí onígi kan kalẹ̀ níwájú mọ́tò. nínú mọ́tò dúdú ẹ̀ kan wọ́n sì gbé òkú sọ sínú rẹ̀. wọ́n kan pósí pa, wọ́n sì gbé padà sínú mọ́tò. àwọn ènìyàn ti fẹ́rẹ̀ lọ tán. ó fẹ́ jẹ́ pé labalábá nìkan ló ṣẹ́kù ní ìdúró. láìpẹ́ kò tilẹ̀ sí àní mọ́, òun nìkan ló kò síbẹ̀. orí pápá ti dá yáwú, ọmọ fẹ́fẹ́, àfi òpó àti garawa. labalábá wò yípo, ó sì mérí. ẹ̀pà ò bóró mọ́. ẹ̀ń tó kú ti kú, ẹ̀ń tó kù ló kù. síbẹ̀síbẹ̀ ohun tá a ṣe ò tí ì tàn. dákun o, jọ̀wọ́ o Sámínù, dákun má bínú, torí Ọlọ́run dákun o. n ò bá ọ tọ́jú ilé rẹ bó ti wí o. bọ́yọ̀ o kò tilẹ̀ mọ̀ wípé èmi gan ni mo kó bá ọ. bó o sì mọ̀ tó o ti dáríjì mi ni. ṣùgbọ́n n ò tọ́jú lédè ọ. n ò bò mójútó àwọn ìyàwó àtọmọ rẹ o. n ò ní jẹ́ kí ìyà kankan jẹ ọ̀kan nínú wọn. bí ẹni pé wọn ò ní pa ọ́ ni mo pé o. èmi ò mọ̀ pé wọ́n lè pa láìṣẹ̀. ẹni tó bá yájú sọ́ba ló bá pa. àfi bí wọ́n ti pa ẹni tí ọmọ ọwọ́ tí ọmọ ẹsẹ̀ yìí o. mo rò pé ó lè rojọ́ àròbọ́ ni o. ẹbí gbogbo rẹ̀ ti wá di tiyan yìí o. bí eré àlàbọ̀rún sì wá dẹ̀wù o. dákun má bínú. mo bá lérò pé wọ́n lè pa ọ́ dandan ni ǹbá jẹ́wọ́ o. orí rẹ̀ ń gbọ́ o. ǹbá sọ fún wọn pé ìwọ ò bá wa sí ń bẹ̀ lọ́jọ́ náà, pé èmi pẹ̀lú Ṣítù la ṣe sí ọ̀hún o. ikú tó wá kú tèmi ni, ìyá mi ló jẹ́ o. ìwọ ò lẹ́sẹ̀ lọ́rùn. mo ní láti máa bá ọ gbọ́ gbogbo bùkátà rẹ pátápátá ni. n ó dé fún ọ. ó sì lè máa rò pé oró tí o dá mi rí ni èmi náà tún wá dá ọ san. irọ́ ni o. ó ti o. mo ti dárí gbogbo wọ̀nyẹn jì ọ́ o. ibi tí mo fojú sí kọ́ ni ọ̀nà wá gbà lọ ni o. kò mọ̀ pé òun ti kúrò lórí pápá. póun náà ti rìn lọ sọ́nà ilé òun. ó ti padà dé ìlú. ó tilẹ̀ ti dé ìlódè. bó ti ń bòkú sọ̀rọ̀ àsọsínà yìí, ó rìn lọ jẹ́jẹ́ bí ẹrú Ọlọ́run. bó ṣe ń yà fún kẹ̀kẹ́ bí kò ṣe kó sẹ́nu mọ́tò, Ọlọ́run nìkan ló mọ̀. bó ti ń ronú nípa ikú Sámínù náà ló tún rántí ìgbésí ayé ara rẹ̀ látẹ̀yìnwá. ó ń sọyè sí ìgbà àtijọ́ gbogbo. ó ń fi ọkàn ronú ọ̀nà tóun ó gbà tóun ó fi wá dà báyìí. ǹjẹ́ ẹnìkan kò sọ lẹ́ẹ̀kan lórí pápá pé kí àwọn yòókù máa retí ikú gbígbóná bí irú òun yìí kọ́ o.
bọ́lọ̀ ń bá ti fọ̀tá ẹni hàn ni ọ̀tá yìí ò tún lè pani mọ́. ogun àgbọ́tẹ́lẹ̀ ò sì yẹ kó parọ́. ìsìnkú ìfipájalè lòun ò tún kú mọ́ ní tòun ìyẹn ti bọ́. ẹni tó jìn sí kò tó ti kó ará yòókù lọ́gbọ́n. ọgbọ́n ọlọ́gbọ́n sì ni kì í jẹ́ ká pe àgbà níwèrè. Ṣàngó sì ti tojú òun wọlé báyìí èdè ò sì lè dí òun kóun ó tún máa bá wọn bú ọba kò sólékè mọ́. gbòǹgbò ọ̀nà kò ní fóun lépo ńgbà tóun ti rí bó ti fún epo ẹlòmíràn láéláé. ṣé bí òun náà ìbá ti ṣe kó nìyí tí gbogbo ayé ọmọ fòun ṣe yẹ̀yẹ́ láwùjọ. wọn á wá máa yọṣù tètè wọn á máa fòun tayín òun á wá kú tú ẹ bẹ́ẹ̀ bí adìẹ tí mọ́tò pa sí títì. ikú gbígbóná ikú ẹ̀sín ikú ìyà láéláé fàbàdà. ó rìn padà rílé ó ń tẹsẹ̀ bọ́sẹ̀ ṣùgbọ́n kò ṣìnà. ó dé ṣọ́ọ̀ṣì Ayégbájú ó kọjá rẹ̀. ó dé ọjà Ifẹ̀ ó kọjá rẹ̀. ó yà sọ́nà Mọ̀rẹ̀ ó ń tọ̀ ọ̀nà Mọ̀rẹ̀ lọ sísàlẹ̀ ń lọ sọ́nà Iléṣà. èrò ọ̀nà ń lọ wọ́n ń bọ̀ òun náà ń lọ láàrin wọn. kò sí ọ̀rọ̀ mìíràn tí gbogbo wọn ń sọ kàrí ikú Sámínù àti bí wọn ò ṣe rí láwo oore sọ́gbèrè. labalábá ń lọ láàrin wọn ó ń yà fún wọn bó ti tọ́ àti bó ti yẹ. ó dé ìyànà lóko rẹ̀ ó yà níbẹ̀. ìgbà yìí ló tó wá ronú pé kí ni ṣe tó ń gba ọ̀nà tọ̀nà yìí ńgbà tó jẹ́ pé òun ò bá ti délé tipẹ́tipẹ́ bóun bá ti yà sọ́nà ìyànà lóko rẹ̀ kóun ó tó dé ṣọ́ọ̀ṣì Ayégbájú. ọ̀nà tí ó tàtàpò lọ sí Òkè Àtàn ó déwájú ilé rẹ̀ ó wọlé lọ. ó lọ tààrà sórí ibùsùn rẹ̀. ìgbà yìí gan ló wá ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí tún ìgbésí ayé rẹ̀ tò láti kékeré títí ó fi di ọjọ́ yìí. èwo ni kò tó rántí. kò ṣeé ṣe fún un láti máa rántí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí bí wọ́n ti tẹ̀lé ara wọn ní sísẹ̀ntẹ̀lé. ṣùgbọ́n ó níran àwọn má lè gbàgbé nǹkan kan tó ti ṣe àti àwọn má lè gbàgbé nǹkan kan tí òun náà ti ṣe. ó bẹ̀rẹ̀ sí níran ìtàn ara rẹ̀. ó ti forí ara rẹ̀ jóná ó wá bẹ̀rẹ̀ sí ní gbóòórùn ara rẹ̀. báyìí ńlá parí orí kìíní àti orí kejì ìwé ni àtótó arére látọwọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé olóògbé Ọládẹ̀jọ Òkédìjí kọ́lọ́hún tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀ bó ń rèsé kọ̀ tó lòun ò fín gbá mọ́. iṣẹ́ eléyìí tó ti fín sílẹ̀ kò ní í parun. iṣẹ́ ọwọ́ bàbá ń fọ̀n síbẹ̀ títí láé lámọ̀ràn ti yín. ẹ má gbàgbé láti subscribe sí channel yìí Ẹwà Èdè Yorùbá TV níbi tá a ti ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. ohùn ẹnu Yorùbá dùn púpọ̀ Yorùbá dùn létí. Ẹwà Èdè Yorùbá pẹ̀lú àkàndá ọ̀rọ̀ Awíkonko. ẹ má gbàgbé láti subscribe sí channel yìí láti máa rí àmì nígbàkúùgbà tí mo bá gbé fídíò míì sórí ìkànnì yìí. bákan náà tẹ́ bá lọ́rọ̀ gidi tẹ́ fẹ́ bá mi sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp 09048519362 09048519362. èdè àti àṣà Yorùbá ò ní wọmi orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mínímíní. àjùwà ṣe o.